pàkúndé. Ẹ̀dá ẹ máa pàkúndé o. Ìgbà tíre ń bọ̀ lọ́dọ̀ rẹ, orí ẹ máa pàkúndé. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun. Ẹ̀fúùfù làlà máa gbóhùn mi rọ̀ṣà. Ẹyẹ àwòkọ́ dákun máa gbóhùn mi rejẹ̀bú alárẹ̀. Ó ní ohun tí mo fẹ́ fohùn ọ̀hún náà ṣe, ilé oko tó lọ pẹ́ ni mo fẹ́ ó mọ́ lọ. Àdìgún máa gbọ́ o. Ọlánrewájú mo ní ó mọ gbọ́ mi. Ọdọọdún ni lásọ lógúnlógún. Ọdọọdún ni kọ̀ǹsó lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bọ́dún bá kọdún o. Pèrègbọ́n á máa wọ̀ tútù bọ̀ wálé ayé. Ó ti sọdún èyí ó ṣe tẹ̀mí lágbára Ọlọ́run ọba. Ọlámídé o. Abdulaziz Rock Nation mo ní ó mọ dání gọ́jọ́gọ́jọ́. Ọkọ̀ lájúmọ̀ kẹ́dákun mọ́ gbóhùn ẹ̀nu mi. Ó ní mo sáré ọmọ lágbára Ọlọ́run ọba. Ojú tó fi wòran lù, tó fi wòran àlùjọ. Ojú òun ò ní fojú sunkún òkun lágbára Ọlọ́run ọba. Òní lọ́jọ́ bí rẹ̀. Ọjọ́ ayọ̀ rẹ̀ ló ní ṣe, ọjọ́ ìdùnnú rẹ̀ ló ní ṣe. Ìjí tí mo jí nínú yàrá mi, àyà rẹ̀ ló rán mi wá. Ó lájí ní adé o, wọ́n mọ̀ bá ń kọ́kọ́ mi, wọ́n mọ̀ bá ń kálábàárín mi, wọ́n mọ̀ bá ń kẹ́ni bí ọkọ mi, wọ́n mọ̀ bá ń kí ìdùnnú mi, wọ́n mọ̀ bá ń káyọ̀ fẹ́ mi. Ó ní ó wá mọ̀ bá ń kí, kó wá mọ̀ bá ń yẹ sí, toró ní sọjọ́ bí ẹni bí ọkọ mi. Ọmọ wọn níjẹ̀bú alárẹ̀, Ìjẹ̀bú ni bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ẹ̀yin lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún, ẹ̀yin náà ní Ìjẹ̀bú ọmọ Adúmáadé o. Wọ́n ní tó bá wù Ìjẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíníwíní, tó bá wù Ìjẹ̀bú àwọn yẹn ní wíníwíní. Àní tó bá wù Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọ́dọ̀ àgẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún, wọn ò kúkú mẹ́gùn ọgbó Bàràrí, bàbá tí ló mẹ́gùn ọgbó Rẹ́mọ̀. Ẹ̀yin lọ́mọ afíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ ẹ̀ dá pé nà. Ọmọ Adúmáadé o, ọmọ Adúmọ̀ṣùpẹ̀dì jẹjẹ, ọmọ aládìyẹ òkòkò mọ̀gà, èyí tí bẹ̀rẹ̀ yẹ bí àwọn kìgbìnkìgbìn. Ọmọ adìyẹ gbòókù òpó lélẹ̀, ara òrókun, ara òradìyẹ. Ọmọ òun tèmi ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀mọ̀yọ̀mọ̀ ohun tí ìsèyìn onílé pani. Ọmọ rẹ̀ tó ń òrókò, mo rókò tó ẹ̀yẹ ti di lọ. Mo ní Túndé, mo lọ́bẹ̀, ọbẹ̀ tí ń bẹ lé bàbá yín, ó jòkó lé bàbá lómi lọ. Ọlánrewájú o, lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ẹ̀yin lọmọ onígbò mọ̀ jẹ́, ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀. Àjòjì tó bá wọ́pọ̀ òye dẹ̀yẹ bọ̀rọ̀ nínú bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ìran Ìjẹ̀bú ní fi kọ́kọ́ náwó dọ́là kò yìnbó tó kówó dé kó tó wá di tẹ̀wí tó mọ́. Òrìṣà jẹ́ ìdàbí onílé yìí ni wọ́n fi mọ́ pé ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, kúkúrú Ìjẹ̀bú owó, gíga Ìjẹ̀bú owó, tẹ́lẹ̀ Ìjẹ̀bú owó, bọ̀ǹkù Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tẹ́mi ti mọ̀ kò mọ̀ sọ́mọ yẹyẹ láàrin wọn. Ọlámídé o, mo ní ó mọ gbóhùn ẹnu mi. Ìjẹ̀bú òun èrè ni wà, iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú. Èjì jíjẹ, èjì ta ìjẹ, èjì tó kù ó ní ohun tó fi bọ níyàn bàbá tó bí ọlọ́mọ gbogbo òsàlágẹmọ lẹ́bí bọ. Àwọn Ìjẹ̀bú o, wọ́n ní ẹ̀mọ́ fọmọ Ìjẹ̀bú ṣeré. Béèyàn bá fọmọ Ìjẹ̀bú ṣeré àwo. Rock Nation, Abdulaziz mo ní ó mọ gbọ́ bí olúgbogbo ti igbó, kó mọ gbọ́ bí olúgbogbo ti igbó, kó mọ gbọ́ bí àwọn àgbàkan tí bẹ̀rẹ̀ lédè Ifẹ̀. Wọ́n gbó títí, wọ́n fọmọ owó sọ̀hún bí àrò, òwú gbó títí, òwú dọ̀ọ́dì ni. Mo wá ní kú níbẹ̀ lóde àti àáfún wọn, àrùn níbẹ̀ lóde àti àáfún wọn, àgọ́bàlẹ̀ àdẹ́bọ̀ òde níbẹ̀ lóde àti àáfún wọn. Bó o bá ràjò, èèyàn tó bá ní olómọdé ló ní dé bá. Béèyàn bá gbé kòtò yóò olúwo èèyàn ojì sí. Ìgbàlẹ̀ rẹ̀ àlékún ni, àwọlé rẹ̀ àlékún ni. Ó wá nínú gbèsò mi bí o ṣe bí ọmọ lágbó Ọlọ́run ọba. Ìkóná